Hmm. Ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, kí lè Imam Yunus Taliat, ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ àti àwọn olólùfẹ́ rẹ̀ lọ́kùnrin lóbìnrin látòkè délẹ̀, kí ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Wọ́n ní ń bọ̀ lókè àwọn làádẹ́ẹ̀dẹ̀. Abẹ́ ìgbòho yẹn rí, ẹ jẹ́ kí n tuntun sọ kẹ́ ẹ lè gbọ́ mi yé dáadáa. ń bọ̀ lókè àwọn làádẹ́ẹ̀dẹ̀. Wọ́n sì ní àlejò oṣù mẹ́sàn-án kò gbọ́dọ̀ báyàn lójijì o. Abẹ́ ìtúngbọ́ yẹn náà rí, àlejò oṣù mẹ́sàn-án kò gbọ́dọ̀ báyàn lójijì. ń ló dífá fún tí lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Lèmọ́mù Yínúsà Taliatu, tó bá kúrò lórí oyè tán, kí ni the next step? Kí ni tó kàn? Ìgbésẹ̀ wo ló fẹ́ gbé? Ìgbésẹ̀ wo ló fẹ́ gbé? Òun ló wá mú mi pa á lákìyèsí, kéde ẹ̀sọ́ nìkan o, àtẹ̀yìn àtolólùfẹ́ rẹ̀ ló mú mi sinyín nígbẹ́rẹ́ pàkọ́ láti máa jí iye yín, kó má jẹ́ wípé ìgbà tó bá ṣẹlẹ̀ tán, ìgbà yẹn lẹ́ẹ̀mọ́ táràrà lẹ́ẹ̀mọ́ sáré sọ́tún sáré sósì tí ò wá ní sí fọkànbalẹ̀. Nísìnyí gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe, tó jẹ́ iṣẹ́ tó dìrọ̀ mọ́ iṣẹ́ lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ ló ti fọgbọ́n kan àbọ̀gbọ́n kejì ló ti já kúrò lára rẹ̀. ń pàkíyèsí yín sí o, ẹ̀yin náà sì ti mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kí n má ṣaláì sọ fún yín, inú ó tún mú mi rìpíìtì ẹ̀. Gbogbo ẹ̀tọ́ rẹ̀ tó yẹ kó máa ṣe fún àpèrè Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ó yẹ kó máa yọjú síbẹ̀ kó máa lọ gbàdúrà fún wọn lásìkò tó tọ́, lásìkò tó yẹ. Gbogbo tí ń bá ń lọ nípa ẹ̀sìn mùsùlùmí kó máa fi tó bàbá létí. Gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé kó máa jẹ́ kí bàbá ó mọ̀. Ìyẹn làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, fóun gangan pàápàá fúnra ẹ̀, àwọn iṣẹ́ tó yẹ kó máa ṣe tówó fi máa wọlé, tí ojú kòkòrò yóò fi kúrò lójú rẹ̀, tí ó yọ jáde bíi jìgá, tójú kejì yóò yọ jáde bíi jìgá, ojú kílíà. Bójú bá wá kílíà, á jẹ́ wípé àwọn àláàlí rẹ̀ ní ó máa jẹ, kò ní jẹ àrámù. ṣùgbọ́n ẹni tó bá joyè lèmọ́mù àgbà, wá jẹ oyè lèmọ́mù àgbà tí ò ní ọ̀nà tóun gangan gbà jẹnẹrétì owó sákàǹtì tara rẹ̀, kò ní ọ̀nà kan àbí kejì tí ń gbà ṣiṣẹ́ látọwọ́ tara rẹ̀ tó fi ń bọ́ sínú àpò rẹ̀, kò ní nǹkan kan tó dá sílẹ̀ tí ń mú owó wá fún un. Gbogbo ìgbà kọ́ ni nǹkan máa ń lọ déédéé. Sírú rẹ̀ ó máa jẹ àrámù àbí kò ní jẹ? Ló mú mi gbà á nímọ̀ràn. Eléyìí ọ̀dà, tọ̀hún ọ̀dà, ìwà ọ̀dà, ẹ̀yìn ọ̀dà, ìsìláàmù ò faramọ́. Gbogbo iṣẹ́ tó yẹ kó o ṣe pátá, tó yẹ kó wọ́n máa jáde, gbogbo ẹ̀ lọ tako. Èmi fi wá ń gbà ọ́ nímọ̀ràn. Jáde fi lọ àwọn èèyàn tó o bá mọ̀nà, lọ wá ilẹ̀
bọ́ sínú igbó kó wá ilẹ̀ hectares of land lọ dáko tó o bá dáko àǹfààní ni ó jẹ́ fún wọ gangan. Gbogbo àwọn bìbà tó tẹ̀lé ẹ̀ yìí náà ó dà wọ́n nú oko àtàrà bẹ́ẹ̀ wọ́gbọ́n mọ̀ gbaládá ẹ mọ̀ rérè níbi iṣẹ́ oko tẹ́ ń bá ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni wípé o ti tún já wọn sí i, o ti fún wọn lọ́nà, o ti ṣí wọn níyè. Iṣẹ́ oko gangan iṣẹ́ téèyàn jókòó tì ni. Àtàrà bẹ́ẹ̀ òǹkàlùkù ló tún máa dá tiẹ̀ ní wọn á máa ṣàdúrà fún ẹ. Wọ́n wá máa ṣàdúrà fún ẹ. ẹlẹ́ẹ̀kejì rẹ̀ pàtàkì ṣe báwọn àáfàá ẹgbẹ́ rẹ̀ náà ní ń dá skul lẹ̀ ilé kéwú. Àwọn àáfàá náà wà lára wọn, kì í sì ṣàfàá mùsùlùmí nìkan, àwọn pásítọ̀ náà ń dáléèwé lẹ̀, àwọn oníṣẹ̀ṣe náà ń dáléèwé lẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run bá ti fún lágbára, ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó. Tó o bá dá iléèwé kalẹ̀ táwọn máa ń lọ bẹ̀ rẹpẹtẹ, owó ọmọ jáde látara bẹ́ẹ̀. Àwọn nǹkan mèremère ó pọ̀. Kódà bọ́lọ̀ ń bá gbàdúrà èèyàn béèyàn ń ta mọ́tò tó ń ta mẹ́ṣíìnì gígùn, àwọn mọ́ṣíìnì alùpùpù ní ẹbí ń sọ̀kadà, béèyàn ń ta kẹ̀kẹ́ ara ẹ̀ ni. Ṣé bó sì ṣọ́ọ̀bù lẹ̀ ó sì gbà yán bẹ̀ ni, owó ọmọ wọlé, ọmọ rówó owó oṣù tẹni àwọn tó gbà síbẹ̀ ọmọ rówó oṣù wọn san, ìwọ náà ọmọ rírì sápò. Àjẹbánu ò ní sí. Nísìnyí gbogbo ń tó jẹ́ aláàlí tiẹ̀ yóò dayọ̀ gidigbe, gbogbo ayé ò fojú rí. Ṣùgbọ́n kéèyàn wá tẹ̀bà ti owó mọ́ṣáláṣí, gbogbo owó táwọn jàmáà ń dá tó yẹ kí wọ́n máa fi ṣe nǹkan rere sí mọ́ṣáláṣí, ó wá ná 1,000, ọmọ pé 1 million lọ́nà. Gbogbo yìí làwa ń pàkíyèsí ẹ̀ sí pé kó ṣàtúnṣe lórí ẹ̀. Fòyè wọ́n lẹ̀ fún wọn. Nígbà tó bá wá kúrò lórí oyè tán, tó bá ti tara bọ́ sí oko láti ìsinyìí, ó rí bí fàbọ̀ sífa. Gbogbo wọn sì ń pariwo onímọ̀ o, Lèmọ́mù Yunus Taliatu nímọ̀ gan o, ìmọ̀ yìí kọjá bẹ́ẹ̀ o. Kódà gbogbo Ògbómọ̀ṣọ́ pátá kò sẹ́ni tó nímọ̀ rẹ̀, gbogbo Ọ̀yọ́ state kò sẹ́ni tó nímọ̀ rẹ̀. Kódà àwọn míì sọ débi wípé ní gbogbo Nàìjíríà yìí àwọn ò tí ì rí Lèmọ́mù tó dàbí Lèmọ́mù Yunus Taliatu pé kò sẹ́ni tó nímọ̀ rẹ̀, kò nìkan náà ni. Èmi ò pé òótọ́ ni o, èmi ò pérọ́ ni o, ṣùgbọ́n ká gbà bẹ́ẹ̀. Ìmọ̀ tí wọ́n wá ń sọ pé o ní yìí, ìmọ̀ tí gbogbo wọn ń pariwo pé o ní onímọ̀ yìí, transfer ìmọ̀ yìí sórí àwọn ọmọ kéékèèké náà. Ká pé bẹ́ẹ̀ náà lórí, àbí làákàyè tí ò lọ́bẹ̀ ni, àbí làákàyè tí ẹ kò lọ́bẹ̀ ni. Dálé ìwé lẹ̀, gbogbo ẹ̀ ló ń kọ̀ndẹ́mù, ilé ìwé yìí, ilé kéwú yìí ni wọ́n sì lọ tó fi débi tó dé yìí. Ó wá ń fẹnu sátà gbogbo ẹ̀. Ìmọ̀ràn lèmi ń gbà ọ́ o, kì í ṣe pé bóyá mo mú wọn dandan o, ìmọ̀ràn ni o. Gbọ̀ngbọ̀ bá kú lórí oyè Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tí ò ní pẹ́ tí ò ní jìnnà, ìgbọ̀ bá wá kú ń bẹ̀ tán kó rí bí fàbọ̀ sí. Tá bá wo fídíò tí mo ṣe sẹ́yìn, ẹ má tún jẹ́ ká máa padà síbi yẹn mọ́, ni mo fi máa ń sọ wípé tẹ́ bá ti ń wo titun, ẹ má jẹ́ kó jẹ́ pé tuntun nìkan ni, ẹ tún máa padà sẹ́yìn, ẹ máa wo àwọn fídíòs míì tó ti jáde sẹ́yìn. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yóò wá máa ní ìtumọ̀ gidi, ìtumọ̀ rere létí yín, torí sísẹ̀ntẹ̀lé ìlà ń ṣe bọ̀ wá. Tí ẹ bá ń pẹ̀dà nímọ̀, onímọ̀ Ọlọ́run jogún mọ̀ fún o, ọlọ́lé kéwú o, ọlọ́lé ìwé o, ọkọ́ṣẹ́ Ifá o, ọkọ́ṣẹ́ Bíbélì, gbogbo nǹkan tọ́mọ̀ láyé yìí ìlọ́lọ́run fún onímọ̀ rẹ̀, kọ́mọ̀jẹ́mọ̀ òun gbé.
kó náà dá ilé ìwé kalẹ̀ kó má fẹnu kọ̀ndẹ́mù gbogbo ẹ̀. gbọ́ bá ti dá ilé ìwé kalẹ̀ kì í sọ nìkan ní ó sá máa chíchì ń bẹ̀. òun ó ní àwọn lẹ́sìn tí ó máa kọ́ ń bẹ̀ tí ó máa fi bí àǹfààní fáwọn ọmọ táwọn ọmọ náà máa nímọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé ó nímọ̀. owó sì máa wọlé, ọkàn rẹ̀ ó balẹ̀, kó bọ́nu gbó, kó wá hectares of land, kó dáko. gbogbo àwọn tó tẹ̀lé lẹ́yìn ìjì bàbá yìí náà tí ò níṣẹ́ yìí náà kó rọ́ wọn nú oko, kó rọ́ wọn nú oko. owó ńlá lọ́mọ jáde láti bẹ̀. oúnjẹ àjẹyó ọmọ wà, wọ́n máa jẹ. bí wọ́n fẹ́ tà síta wọ́n máa tà. bókó bá tiẹ̀ ti pọ̀ èèyàn tà á ta, àìníta ti jẹ́ mélòó wọ́n fẹ́ jẹ́nu rẹ̀. wọ́n tà owó tó máa wà lápò. gbogbo àǹfààní yìí ọkàn rẹ̀ ó balẹ̀. ìjọba wa kú òun bẹ̀ tán tó bá tèmi ń já ọ sí ni pé kó tètè tara bọ̀ láti sìn ni kó tètè tara bọ̀ kó má jẹ́ pé nígbà ọba kú òun bẹ̀ tán lọ́sẹ̀sẹ̀ máa pọ̀ ń sátọ̀tún sásósì. ìgbọ́n ló tún wá jẹ́ kó pé ọ o, torí pé tíyẹn bá fi owó aláàlí èèyàn tíyẹn fi dá iléeṣẹ́ kalẹ̀, tó dá skul kalẹ̀, tó dá lékéwú kalẹ̀, tó dá oko kalẹ̀ bíbá, tó bá já láàlí èèyàn yóò máa pọ̀ sí ni. ṣùgbọ́n tó bá jẹ́ wípé ọ̀nà èrú tí wọ́n lò ń rìn yìí náà ló fi ń kó o jọ, ó ṣeé ṣe kó parẹ́ o, ó ṣeé ṣe kó parẹ́. ṣùgbọ́n jára mọ́ ni mo ní ń gbà ọ́ nímọ̀ràn, mo ní ń sin ọgbẹ́rẹ́ pàkọ́. ọ̀gbọ́n mo ti ṣàdéhùn pé ìmọ̀ yọjú lójoojúmọ́, ìmọ̀ yọjú o, tí mo bá ti rí fẹ́rẹ́ ìmọ̀ gbèsè létí. ètò bá jẹ́ káràlú náà gbọ́ ilé yìí èmi pẹ̀lú ẹ̀ ní ìmọ̀ràn ni kó o sì tètè mú un lò. inú tèmi gan ó dùn ọba mú un lò, bó sì mú un lò náà kò bí mi nú. ò ṣe gan lè mọ́ mú àgbà fún rẹ̀ lè mọ́ mú lè mọ́ mú àgbà. padà yí padà náà, yí padà sí rere.